Ìkíní, ǹlẹ́ o, báwo, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ káàbọ̀. Ǹlẹ́ o ọ̀rẹ́ mi, báwo lo ṣe wà sí? Ṣé àlàáfíà lo wà? Mo wà dáadáa, ẹ ṣé. Ìwọ ńkọ́? Ìwọ náà ńkọ́? Ó dáa tàbí ò dára? Kò fi bẹ́ẹ̀ dára. Ó pẹ́ tí mo ti rí ẹ. Àárò rẹ ń sọ mí. Kí ló ń ṣẹlẹ̀? Kò sí tuntun. O ṣé púpọ̀. Kò tọ́pẹ́. Inú mi dùn. Wọlé wá. Ilé mi, ilé rẹ. Ẹ ní ọjọ́ rere. Ó dàárọ̀. Ó dàárọ̀. Àlá rere. Màá rí ẹ nígbà mìíràn. Màá ríra láìpẹ́. Màá ríra lọ́la. Ó dàbọ̀ tàbí ó dìgbà. Ìrìn àjò á dára. Mo ní láti máa lọ. Mo padà bọ̀. Wàá ṣoríire. Ẹ kú ayọ̀ ọjọ́ ìbí. Ẹ kú ayọ̀ ọdún tuntun. Ẹ kú ayọ̀ ọdún Kérésìmesì. Ẹ kú ayọ̀ ọdún iléyá. Ẹ kú ayọ̀ ọdún òmìnira. Ẹ kú oríire. Ìgbádùn. Ẹ pẹ̀lẹ́ o. Ó dára fún ẹ tàbí ire o. Ẹ kú aráyá tàbí ìdùnnú. Gba nǹkan rere tí mo fún ẹ. Kí ni orúkọ rẹ? Orúkọ mi ni Adéníyì. Inú mi dùn láti bá ẹ pàdé. Níbo lo ti wá tàbí ìlú wo lo ti wá? Mo wá láti ìlú Nàìjíríà. Ọmọ ìlú Nàìjíríà ni mí. Níbo lo ń gbé? Mo ń gbé ní ìlú Amẹ́ríkà. Ṣé o fẹ́ràn ibí yìí? Orílẹ̀-èdè Nàìjíríà rẹwà. Iṣẹ́ wo lo ń ṣe fún oúnjẹ? Olùkọ́, akẹ́kọ̀ọ́. Ṣé o lè sọ Gẹ̀ẹ́sì? Mo lè sọ díẹ̀. Mo fẹ́ràn Yorùbá. Mo ń gbìyànjú láti kọ́ Yorùbá. Èdè tí kò rọrùn ni. Èdè tí ó rọrùn ni. Ìyẹn dáa. Ṣé mo lè kọ́ pẹ̀lú rẹ? Màá ṣe ìwọ̀n tí mo lè ṣe láti kọ́ ọ. Ọmọ ọdún mélòó ni ẹ́? Ọmọ ọdún 21. Inú mi dùn láti bá ẹ sọ̀rọ̀. Inú mi dùn láti bá ẹ pàdé. Ọ̀gbẹ́ni Ìyáàfin Òmìdìran. Ìyàwó mi nìyí.
ọkọ mi nìyí.